Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sórí ẹ̀ka mọ́pọ́n. Orúkọ tèmi ni Ọ̀tẹ́gbẹ́ Mubarak. Iná tó wá nìkan tí a tún wá gbé wá lónìí lórí ẹ̀ka mathematics ní simple wa. Òun náà ni indices and logitime. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní ẹ̀kọ́ wa tó kọjá, nǹkan tí a gbé yẹ̀wò náà ni approximation and significant figure, níbi tí a ti ṣàlàyé ẹ̀ fún wa yékéyéké. Fún pàtàkì ẹ̀kọ́ tèmi, nǹkan tí a máa gbé yẹ̀wò náà nìkan tí a mọ̀ sí indices. Àmọ́ ká tó wá lọ, ẹ bá wa lọ sísàlẹ̀ fídíò kí ẹ lọ bá wa tẹ̀ subscribe button. Kí ẹ bá máa rí àwọn fídíò wa ní gbogbo àtàwọn ti gbé sí orí afẹ́fẹ́ YouTube tí yóò sì máa wúlò fún ẹ̀yin náà. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa kálọ. Àwọn bí tẹ́ tún lè tẹ̀lé wa, òun náà tún lè tẹ̀lé wa lórí YouTube wa, Instagram àti TikTok wa. Ẹ dẹ̀ tún lè máa tẹ̀lé wa náà lórí Facebook. Kí náà wá ní àfojúsùn wa lórí ẹ̀kọ́ yìí? Àfojúsùn alákọ̀ọ́kọ́ náà láti máa sọ nǹkan tí a mọ̀ sí indices fún wa. Ẹlẹ́ẹ̀kejì náà ni láti máa ṣàlàyé àwọn òfin tí ó rọ̀ mọ́ indices. Tẹ́ bá wò kí ẹ rí pé a fọ index, a fọ indices. Nǹkan tí lè sọ fún wa ni pé index ò ní singular, indices ò ní plural, jẹ́ pé index ò ní singular indices, tó yẹ pé plural wa jẹ́ indices. Nǹkan tí ó ń sọ fún wa náà nìyẹn. Kí náà wá nìkan tí a mọ̀ sí indices? Wọ́n ní the index of a number tells us how many times to multiply the number by itself. Nǹkan tí eléyìí sọ fún wa ni pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wo example yìí, òun náà ni a fi máa ṣàlàyé fún wa. Tẹ́ bá wo 2 yìí tá a kọ, òun ni base number ẹ̀ nìyẹn. Tẹ́ bá wo 4 yìí, òun ni ó jẹ́ index ẹ̀. Index ẹ̀ náà a sì lè pè ní exponent, a dẹ̀ tún lè pè ní power. Lẹ fi máa ń gbọ́ pé 2 raised to power 4, a jẹ́ pé a lè pè ní power, a dẹ̀ lè pè ní exponent. Nǹkan tí eléyìí wá ń sọ fún wa ni pé 2 yìí ó ń sọ fún wa pé nọ́mbà tí mo gbé sórí yìí o, ẹ multiply ara mi pẹ̀lú iye nọ́mbà tí mo gbé sórí. Yóò wá jẹ́ 2 times 2 times 2 times 2, ó jẹ́ 16. Ẹ rí i pé nǹkan tí ó ń sọ fún wa nìyẹn. Èyí ò le rárá. Tẹ́ bá ti rí nọ́mbà tẹ́ bá ti rí lórí ẹ̀ báyìí, iye náà lẹ́ fi multiply rẹ̀, ló bá fún wa ní answer. Kí tó wá nìkan tí òun náà ni òfin alákọ̀ọ́kọ́. Òfin alákọ̀ọ́kọ́ òun náà lélẹ̀. Òfin alákọ̀ọ́kọ́ à ń pè ní product law. Òun ni à ń pè òfin alákọ̀ọ́kọ́. Tẹ́ bá wò wọ́n ní a raised to power n times a raised to power n. Tẹ́ bá wò sàlẹ̀ méjèèjì, á rí i pé base kan náà wọ́n jọ ní. Wọ́n jọ ní a ni wọ́n jọ ní, base kan náà ni wọ́n jọ ní. Yóò wá jẹ́ pé a ẹyọkan báyìí, á kàn mú a ẹyọkan bẹ́ẹ̀ ni. Tá bá ti mú a ẹyọkan ni á bá ní àwọn nọ́mbà tó wà lókè, torí pé ó ti jẹ́ multiplication, a máa plus ẹ̀ pọ̀ ni. Yóò wá jẹ́ a raised to power n plus n. Tá bá ti rí multiplication, a ti mọ̀ pé a máa plus ẹ̀ pọ̀ ni, n plus n. Example náà wà lélẹ̀. Wọ́n ní 5 raised to power 3 multiplied by 5 raised to power 2. Torí pé base wọn ti papọ̀, kí ni nǹkan tá a máa ṣe? A kàn máa mú 5 ẹyọkan bẹ́ẹ̀. Àwọn nọ́mbà tó wà lókè yìí tí wọ́n gbèrú sórí yìí, a kàn gbé pọ̀ ni. A kàn ní 3 plus 2, yóò bá fún wa ní 5 raised to power 3 plus 2, yóò bá fún wa ní 5 raised to power 5. Ṣé àgbẹ̀ nǹkan tó ń sọ fún wa ni pé 5 raised to power 5 yìí, 5 yìí ń sọ fún wa pé ẹ multiply ara mi pẹ̀lú ní ọ̀nà márùn-ún. Òun náà délé 1 2 3 pẹ̀lú nọ́mbà tí mo gbé sórí. 5 times 5 times 5 times 5, ló bá fún wa ní answer. Òfin ẹlẹ́ẹ̀kejì à ń pè ní quotient law. Òun ni à ń pè òfin ẹlẹ́ẹ̀kejì. Tẹ́ bá wo quotient law yìí, wọ́n ní a raised to power n divided by a raised to power n. Ṣé àgbẹ̀ multiplication ni alákọ̀ọ́kọ́ tá a ṣe? Division ni eléyìí. Division, tẹ́ bá ti rí division, ẹ máa minus ẹ̀ ni. Òun lélẹ̀. Tẹ́ bá wọ́n ní a raised to power n minus n. Ṣé àgbẹ̀ base wọn ó papọ̀? A ní méjèèjì. A kàn mú a ẹyọkan ni. Tá bá ti mú a ẹyọkan, a kàn fi multiply, a kàn yọ kúrò ní àárín ara wọn. Yóò wá jẹ́ àwọn nọ́mbà tó ń gbé sórí o, n minus n, ló bá fún wa ní answer. Example lẹ́nu 2 raised to power 7 divided by 2 raised to power 4. A jẹ́ pé a máa mú 2 kan nínú méjèèjì, a wá yọ 7. Àwọn nọ́mbà tó ń gbé sórí, a kàn yọ wọ́n kúrò ní ara wọn. Yóò wá jẹ́ 2 raised to power 7 minus 4, ló bá fún wa ní 2 raised to power 3. A sì tún lè ní 2 times 2 times 2. Ẹgbẹ́ 2 lọ́nà mẹ́ta nìyẹn, ló bá fún wa ní answer. Bá a ṣe máa ń ṣe òfin tẹ́lẹ̀ nìyẹn. Òfin títẹ̀lé kẹta à ń pè ní power law. Òun ni à ń pè òfin ẹlẹ́ẹ̀kẹta. Tẹ́ bá wò bí wọ́n ṣe kọ, wọ́n ní a raised to power n parenthesis n into bracket. A lè pè ní parenthesis or into bracket n raised to power n. Òun lélẹ̀. Tẹ́ bá rí bí wọ́n ṣe kọ, wọ́n ní a raised to power n bracket raised to power n. Tẹ́ bá wá wò, nǹkan tí ẹ kàn ṣe ni pé since tí ó ti wà lẹ́yìn bracket yìí o, ẹ kàn fi multiply tó wà nínú bracket ni. Yóò bá jẹ́ a raised to power n times n, which is equal to a raised to power n. Ṣé àgbẹ̀ ya multiply rẹ̀ ni, ló bá fún wa ní n. Example tí wọ́n fún wa ní lélẹ̀ tí a tún lè ṣe bẹ́ẹ̀. Wọ́n ní 3 raised to power 2
bracket raised to the power 4. A jẹ́ pé 2 àti 4 yìí ni a kàn multiply pọ̀, òun ló kàn wá. Yóò bá jẹ́ 3 raised to the power kíni? 3 raised to the power 2 times 4. Yóò bá jẹ́ 3 raised to the power 8. A kàn multiply lọ́nà yìí lọ́nà yìí tó gbé sókè yìí ni. Yóò kàn jẹ́ 3 times 3 times 3 lọ́nà 8. Ló bá fún wa ní answer bí a ṣe máa ń ṣe lọ́ọ̀ títẹ̀lé nìyẹn. Òfin tó tún wá tẹ̀lé à ń pè ní zero index. Òun ni òfin tó tẹ̀lé. Gbogbo nǹkan ṣé àbí a máa ń sọ pé anything raised to power 0 is 1. Irú rẹ̀ ó jẹ́ pé èèyàn ló gbé òdo sórí, ló gbódo rò, ó ti di 1 nù. Tó bá ti gbódo rò, ó ti di 1 nù. Èèyàn raised to power 0 is 1. 5 raised to power 0 is 1. 0 raised to power 0 is 1. Anything tó bá ti raised to power 0 is 1, òun ò lè. 5 raised to power 0 is 1, òun ò lè. Bá a ṣe máa ń ṣe òun nìyẹn. Kí náà wá ní òfin ẹlẹ́ẹ̀karùn-ún tí a tún máa kọ́ra wa? À ń pè yẹn ní negative index. Negative index ni à ń pè. A raised to power, tẹ́ bá wo nǹkan tí wọ́n kọ́ ní A raised to power minus n. Ìgbà tí mo wà ní secondary school, nǹkan tí mo máa ń ṣe, màá kàn ní minus yìí, màá kàn sọ di 1 tèmi, màá kàn ní 1 over A raised to power n. Màá kàn ṣe báyẹn tèmi ni, èmi ti lọ ń bẹ̀ nù. Àwọn bá a ṣe máa ń ṣe yóò wá jẹ́ A raised to power minus n, á kàn ní 1 over A raised to power n. Òun ni yóò fún wa. Bá a ṣe máa ń kọ́ ní nǹkan kan náà nìyẹn. Example tí wọ́n fún wa ní 7 raised to power 0 plus 4 raised to power minus 1. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àti ní anything raised to power 0 is 1. 7 raised to power 0 ó fún wa ní 1. 4 raised to power minus 1 ṣe máa fún wa ní 1 over 4 nìyẹn. Yóò wá jẹ́ 1 over 1 plus 1 over 4. Tá a bá ṣe tá a wá SCN, bá a ṣe máa ń wá, a ti ṣe àwọn ilé àti ṣe ní under fraction. Ẹ tó bá fídíò wa lórí fraction yóò tún máa yé wa yékéyéké. A ti wá SCN bí yóò wá jẹ́ 4 plus 1. Ṣàbí iye 1 mélòó ni a rí nínú 4? Ó jẹ́ mẹ́rin. 4 times 1 4. Iye 4 mélòó la rí nínú 4? 1. 1 times 1 1. Ló bá jẹ́ 4 plus 1 ló bá jẹ́ 5. 5 over 4 la bá get the answer wa fún yẹn. Òfin ètò wa kẹ́yìn tó jẹ́ òfin ẹlẹ́ẹ̀kẹta à ń pè ní fraction index. Òun ni à ń pè òun fraction index. Square root ni wọ́n máa ń lò fún òun tẹ̀. Tí wọ́n bá ní A raised to power m over n, ẹ rí i pé fraction náà ló gbèrú. Nǹkan tó ń pè ní fraction index ni fraction ni ó gbèrú. Nǹkan tí eléyìí ń sọ fún wa, nǹkan tó ń sọ fún wa ni pé ẹ wo nọ́mbà tí ẹ wo A yìí o, wípé irú nọ́mbà wo ni ẹ wà tó yẹ pé ẹ multiply ní iye n yìí tí ó sì tún mọ́ fún wa ní A. Ó yé yín báyẹn? Wípé nọ́mbà wo ni ẹ wà tó yẹ pé ẹ multiply ní ọ̀nà n yìí tí ó sì tún mọ́ fún wa ní A. Nǹkan tí ó ń sọ fún wa. Tẹ́ bá wo example yìí 81. 81 raised to power 1 over 4. Tá a bá tún kọ gẹ́gẹ́ bí òfin, ṣàǹbẹ̀ yóò jẹ́ 4 square root 81. Nǹkan tó wá ń sọ fún wa pé ká wá nọ́mbà tó yẹ pé tá a bá multiply ní ẹ̀ẹ̀mẹrin yóò sì mọ́ fún wa ní 81. Kí ó náà wá ní nọ́mbà náà, a rí pé 3 ni. Tá a bá ní 3 times 3 ó fún wa ní 9. 9 times 3 27. 27 times 3 ó máa fún wa ní 81. A jẹ́ pé 3 ni answer. Yóò wá jẹ́ 4 square root 3 raised to power 4. 3. Answer wa máa wá jẹ́ 3. A jẹ́ pé 3 ni answer tó máa jẹ́ 4 square root of 81. Bí a ṣe máa ń ṣe òun nìyẹn. Àwọn question tẹ́yìn náà lè ṣe ní ọ̀dọ̀ ayín náà tí yóò sì tún máa yẹ̀yàn èkéèké. Ẹ lọ bá wọn ṣe àwọn question náà. Àwọn ìbéèrè tẹ́ bá ní ẹ máa jù sọ́wọ́ sí wa, á sì máa dá yín lóhùn. Wá má gbàgbé láti lọ wo àwọn fídíò wa lórí percentage, fraction àti approximation. Kẹ́ẹ̀dẹ̀ máa fi ojúlédè lórí iṣẹ́ wa lórí logarithm àti algebra máa ṣe fúnra wa. Ẹ má gbàgbé láti máa like àwọn fídíò wa. Kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé láti subscribe sórí ẹ̀ka YouTube wa. Ẹ sì má gbàgbé láti follow wa lórí àwọn pages wa yòókù náà. Ẹ ṣé gan-an ni tí ẹ̀ ń tẹ̀lé wa kálọ. Ó dáa o.